ẹ̀yin olúwa 2024 àgbọ̀fẹ́ jésù music ministry láti ọwọ́ màmá wa lady evangelist olúbáyọ̀ ọlájùmọ̀kẹ́ aka jumi glory gbé kalẹ̀ níbi tí a ó ti ṣe àgbéjáde orin tuntun tí a pé àkọlé rẹ̀ ni àyàn we praise ẹgbà ẹgbà ẹgbà. Èyí tí ó wáyé ní 29th of June 2024 ní dédé aago mọ́kànlá 11 PM ní the global gods our evangelical ministry ṣáájú Mọ́ládé Ìbàdàn ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí la fi ìwé pé ẹ wá bá wa yẹ Jésù lógún ó máa lá ọ̀dọ́.
ẹ̀yin olúwa 2024 àyànfẹ́ jésù music ministry láti ọwọ́ màmá wa lady evangelist olúbáyọ̀ ọlájùmọ̀kẹ́ aka jumi glory gbé kalẹ̀ níbi tí a ó ti ṣe àgbéjáde orin tuntun tí a pe àkọlé rẹ̀ ní àyàn we praise ẹgbà ẹgbà ẹgbà. Èyí tí ó wáyé ní 29th of June 2024 ní dédé aago mọ́kànlá 11 p.m. ní the Global Gods Our Evangelical Ministry Ṣáájú Mọ́ládé Ìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí la fi ìwé pé ẹ wá bá wa yin Jésù lógún ó máa lọ́wọ́.